egbe isuko niyan itakun ti o fa bi anamoso won o asoduko e se ju malu lo oto lori ju gba tu eyo ibi isubu yato si ibi didem edeni ni won ti ko ba gbogbo adari un ibi agbari lo ti tun kadara dun niyan se edeni lo niyan giti depo sala won kavari ni adelaja ti foso foso mo ibi agbelebu ibi agbari ibi agbelebu kalfari lede giriki ibi agbelebu golgota lede eberu ibi agbelebu ibi atunse kadara ko wa ibi agbelebu ibi atunto ibi agbelebu ibi akoni mara ti ko wa mara fesejin ibi agbelebu ibi aporo ti pa oro ejo lara wa ibi agbelebu ibi ti iboju ti sikuro ta se iponju pin si meji dogba dogba ibi agbelebu ko si ti jumo o ko si ifarapa momo ko si ijaya mo pelu eru tin so ni deru dokun ibi agbelebu akosile gbese wa pare yanyan iwe ofin buruku buruku di igbagbe oniyan gidi eni ijakule patapata ikolaya ti olohun laye o le ko bere ibi agbelebu ibanuje osimo o ekun derin ite anude ite olufisun pare porogodo okun ti ja eye ti gbese ifowo agbelebu lo si ilekun fun ibun eje ibun eje lo si ilekun fun ajinde ajinde lo gbe iku mi iku oro re da isa oku isegun re da ibi agbelebu ojije ejo ti Moses gbe ko lojo si eni wo kukuye eni wo mo ku iku oro lagbaja iwo na wo koye ko ma ba ku iku ikeji agbara ni fun awa ta wo oro were ni satani pe fun awon ti o wo wo ko le ye aku odun o aku odun ajinde o emi wa o se opo odun o ire o.